igi òbílẹ̀. ẹ̀rí pé bàtà tí wọ́n lé sódì ni. lẹ́yìn ọ̀bá jẹ fùfú tó kánú dáadáa kò lè jó ojú ilé o. níbo. Family máa ń torí ọjọ́ o. ọmọ ojú àlẹ́ yín náà. wọ́n ń jẹ̀bú lóró. ìjẹ̀bú lóró. ẹ̀yẹ máa gbọ́ ìjẹ̀bú lóró. àmàlà máa ń kúrò lè tàbí tí ó. ATM tambora lọ́dọ̀. kó o fọ ATM máa ń mú ẹ. Ìjọba wá ìdè, ètè wà lè ìdè wà bẹ́ẹ̀, ẹ máa dìbò. Apá ìbọ̀wò tí ní ìdè ló ń sọ̀rọ̀
Èèyàn gbọ́dọ̀ máa jó báyìí ẹ wo ó ra irinṣẹ́ gbogbo ọmọ tó wọ́n ra irinṣẹ́ ni. Iṣẹ́ ìlú ló ń ṣe. Ó ti kú o. Ooo àtẹ́wọ́ ẹ bá wa fún ní àtẹ́wọ́ àtẹ́wọ́. Proud of you. We are really proud of you. Up Nigeria! Hey, Akwa Ibom. Up Mú Nigeria! owó rẹ. Up Akwa Ibom! Exercise ibi ló ti wá ṣe wá yóò jẹ kọ́ńdó. Ẹ bá pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan sí. Àtẹwọ́lá. Ọ̀rọ̀ yẹn kọ́ pé mo fẹ́ ká bí. Bọ́ọ̀bù lè jójú ẹ̀ lọ. Ẹ pẹ̀ lójó yẹn ni. Bọ́ọ̀bù bọ́ ta ní iwájú ojàre. Ṣé ẹ pẹ̀ lójó yẹn ni àbí pọ́kìtì? Bẹ́ẹ̀ni, ṣeré àwọn tó wá láti Akwa Ibom ló ń sọ yẹn o. Ká tó bọ́ sí ní nǹkan tó kàn.